baba wa ati olorun wa a fi ibukun fun oruko mimo yin ni oruko jesu oluwa bi won ti ma lanu mi lenkan si loni baba eran oro yin jade pelu agbara e je ki o gba okan gbogbo olugbola sinu ijoba yin ni oruko jesu ni mo gbadura ami a si nsoro lori koko oro wipe ere wurawo ni ayegbe kale ni waju re ti won si ndi koko mo wipe ki o fori bale fun loni a o wo apere wipe oga ile ise re ohun bere lowo re wipe ki o fowo sowopo pelu ohun lati ma tan awon olubara ile ise je ni ona kan tabi omiran a o gbe eleyi yewo gege bi idikoko mo ni lati se ohun ti o lodi si ilana iwe mimo ti o duro ni waju re gege bi erewura eke aleluya a ti re igbesi aye shedaki meshaki ati abednego a ti ri wipe won duro gangan ninu otito won si kojale lati se ohun ti o lodi si ife olorun won kojale lati fori bale fun erewura ti nebukadnezari oba se won kojale lati dese si olorun bi o tile je pe oba dikoko mo won pelu iku ni ona ti o buru jai iku oro sibe won kojale wipe awon ko ni se ti oba wipe ti olorun ti o da awon eleda orun ohun aye oba aye ohun orun won ni ti olorun ni awon o se won si duro gangan ninu otito won ko lati dese si olorun iwo wa nko nisisiyi nje iwo na nduro ninu otito oro olorun nje nigba tan ba dikoko mo lati dese nje iwo nso pe rara abi nse ni ohun gbon jeje nitori owo ti o si ndese si olorun lati te eniyan lorun oga ile ise re ni awon ilana kan o ni ona kan ti o ngba se ise re ti o ngba se okowo pelu awon onibara ile ise ti o lodi si iwe mimo ti o mu itanje lowo ti o mu ireje lowo o si nfa o sinu re o si nbere lowo re wipe ki ejo ma se buburu yi ki wa ni idahun re nje iwo na yo duro gangan ninu otito gege bi shedraki meshaki ati abednego ti duro ti iwo ba ko ase olorun sile ti o si ntele ase oga re ti o npase fun o ki o ma paro ki o ma tan awon eniyan je ki o ma re won je ti o ba tele ti re ti o ko ti olorun sile o tun ma wipe oga re ti di osa fun won niyan o si tun ma wipe iwo na ti dabi awon ti o fori bale fun erewura ti nebukadnezari oba gbe kale ni petele dura ranti wipe iwo gege bi omo olorun a ti pase fun o lati odo olorun wa wipe iwo ko gbodo seke iwo ko gbodo paro iwo ko gbodo je eni tin tani je o ko gbodo re omo ni keji re je bi o ba re omo ni keji re je o ja si ijani lole oluwa ti pase fun o lati tele ilana re sugbon nigbati oga ile ise ndi koko mo ti o sin wipe ti iwo ko ba tele ilana ati re ni je ti o ngbe kale wipe ohun o da oduro lenu ise ti eyi ba sele lenu ise re kini iwo yo se se iwo oduro gangan bi shedraki meshaki ati abednego abi iwo o gba lati di are ni je olutan ni je ti o si so ara re di ero orun apadi ti iwo ba gba lati tele ilana ire ni je ti oga ile ise re gbe kale o tun ma wi pe o ti di alaisoto o ti di eni ti o ti fi ilana ijoba orun sile o ti kuro lona ijoba orun o ti bo si irin ajo lo si orun apadi e je ki a koja lo si iwe owe ori kejila ese ikeji le ni ogun owe ori kejila ese ikeji le ni ogun o ka bayi pe oluwa korira ete ti n paro sugbon o ni inu didun si awon olotito ibi ti a ka yen fi han kedere fun wa wipe olorun korira ete ti n paro ete eke o je ohun irira niwaju olorun ti iwo ba je eni ti n seke ti n paro ti n re eniyan je mo wipe olorun korira ohun ti o n se gidigidi awon ti o ni ete eke ti won re ni je ti won tan ni je bibeli so fun wa wipe won ko ni jogun ijoba olorun bi oga ile ise re ba ni ki o ma paro fun awon eniyan ki o ma re won je o ye ki o ko jale ki o si salaye fun wipe olorun ti pase fun o wipe iwo ko gbodo se be ti o ba dikoko mo opo won da oduro ko ye ki iyen mi o rara nitori bi o tile da oduro olorun ti o n sin o ni agbara lati fun o ni ise ti o dara ju eyi ti iwo n se lodo oga ti o fe ki o ma paro lo hallelujah duro ninu ife olorun ma je ki ise tabi oga ile ise re ki o gba ijoba orun lowo re ki o si so di ero orun apadi ma faye gba eyi rara
elomiran le ro ninu okan re wi pe bi ohun ti le paro o ye olorun pe ohun o sa jeun ohun sa gbodo ni se lowo o tan ara re je ore ko ye olorun rara pe o gbodo paro olorun ko lowo si iro to npa yen looto olorun fe ko ni ise lowo o si fe ko ni ounje lati je sugbon ko ye olorun rara pe o gbodo ma paro lati ma rowo jeun olorun ko fe yen fun rara bi oga yen ba ma da oduro iyen o gbodo ba o leru o ye ki o ma pe olorun ti ohun sin o ni agbara lati pese ise miran ti o ti le daraju eyi ti ohun se lodo oga yen lo hallelujah e je ki a lo si iwe efesu ori kerin ese ikarun di ni ogbon efesu ori kerin ese ikarun di ni ogbon o wi pe nitori na e fi eke sise sile ki olukuluku yin ki o ma ba omo ni keji re so otito nitori eya ara omo ni keji wa ni awa je olorun pa lase ni yi wi pe ki a ma se otito pelu omo ni keji wa ase olorun ni olorun pase fun o wi pe gbodo se otito pelu gbogbo eniyan pelu omo ni keji re pelu aladugbo re pelu awon onibara re pelu awon tin taja fun o ati awon ti iwo na ntaja fun pelu oko re tabi aya re pelu awon omo re pelu arakunrin tabi arabirin ninu ebi ti won ti bi o pelu awon arakunrin ati arabirin ninu ijo kristi pelu oluso agutan re pelu gbogbo eniyan Olorun fe ki o ma se otito o fe ki o je olooto Olorun ko fe ki o je oniro tabi eni eke tabi eni tin tanije tabi eni tin renije Olorun ko fe eyi nitori Olorun korira iwa irenije Olorun korira eteke ma se ete re ni eteke nitori Olorun korira re gidigidi bi Shedraki Meshaki ati Abednego ti won ba le duro niwaju idikoko oba ti o wi pe ohun o so won sinu ina ileru ki wa ni awawi tire ti iwo wa nta ara re je pe o ye Olorun iro to npa o ye Olorun ko ye Olorun rara ni won gba ti Shedraki Meshaki ati Abednego ti won je eniyan elerara bi tire ti won ko jale lati se ife oba bi o tile je pe oba se tan lati so won sinu ina ileru sibe won ko jale titi oba fi so won sinu ina ileru sugbon Olorun farahan o si gba won la idawo tire ti o n dojuko ko to nkan kan lara ti Shedraki Meshaki ati Abednego bawo ni o wa se ntara re je wi pe o ye Olorun pe o paro ko ye Olorun rara ronuku ada loni ma so ara re di irorun apadi ma fi ara re fun adagun ina ma padanu ijoba Olorun nitori owo ma fi ara re fun adagun ina eke haleluya e je ki a koja lo si iwe ifihan ori keji le ni ogun ese ikarun di ni ogun ifihan ori keji le ni ogun ese ikarun di ni ogun o wi pe nitori ni ode ni awon ajagbe wa ati awon oso ati awon agbere ati awon apaniyan ati awon aborisa ati olukuluku eni ti o feran eke ti o sin huwa eke eke haleluya oro yi ti se alaye ara re yekeyeke gbogbo awon ti huwa eke ko ni jogun ijoba Olorun Oluwa yo so won danu sita Oluwa yo so won sinu adagun ina ronuku ada loni ki o to peju eje ki a koja lo si iwe owe ori kokanla ese ikini owe ori kokanla ese ikini o wi pe Oluwa korira osuwon eke sugbon osuwon otito je inu didun re ninu gbogbo okowo ti o nse tabi oja ti o nta osuwon otito ni o gbodo ma lo o ko gbodo lo osuwon eke fun apere ti o ba nta aso tabi o nta carpet tabi o nta irin ti won fi nkole osuwon ti o fi won fun awon eniyan o gbodo je osuwon otito opa ti o fi nta aso tabi carpet boya yadi kan ni tabi mita kan o gbodo pe perepere ko gbodo din rara bi o ba si won aso tabi carpet o ko gbodo fa owo re seyin debi ti opa yen ko ni pe opa kan mo ti o ba nta nkan bi iresi tabi ewa ati bebe lo abo ti o fi won o gbodo pe perepere ko gbodo je yi ti o ti lu legbe tabi ti o ti so sinu omi gbigbona ki o ba le kere ju bi o ti ye lo ko gbodo si ona eke kankan ti o gbodo gba lati re omo ni keji re je ti o ba nta nkan bi eja tabi eran osuwon ti o fi won boya kilo kan ni ko gbodo din ni iye ti o pe fun eni to fe ra kilo kan o gbodo je kilo kan ni toto o gbodo din ku o gbodo dogbon si osuwon ti o fi won debi pe ko ni won kilo yen ko ni won pe mo ti o ba se be o ti jale o ti je bi osuwon eke gbogbo eni lo osuwon eke won ko le jogun ijoba Olorun ti o ba nta simenti o gbodo ja apo yen ki o wa ma bu kuro nu e debi pe wa ma ko jo wa tun fi se apo simenti miran gbogbo eni seru nkan bayi won ko le jogun ijoba Olorun ti o ba nta nkan bi petirolu tabi kerosene tabi diesel pompu ti o fi won ti o fi nta o ko gbodo dogbon si debi pe
ti o ba ta lita kan ohun to ta ko pe lita kan mo o ko gbodo se be to ba ti se be o ti je bi osuwon eke gbogbo eni lo osuwon eke won ko ni jogun ijoba olorun orun apade adagun ina ni oluwa yi o ko won ju si ni ojo ikehin ti oga ile ise re ba n pase fun o ki o ma lo osuwon eke o gbodo so pe rara bi o sin so fun pe o lodi si ife olorun ti won sin ti iwo ba fowo so wopo pelu oga ile ise re lati lo osuwon eke iwo ati oga yen ti je bi o le jija iwo na se bi iborisa pelu nitori o ko ase olorun sile o si tele ase eniyan o ti fori bale fun erewura o ti dabi awon to fori bale fun erewura ti oba Nebukadnezar gbe kale ni petele dura eje ki a koja lo si iwe lefitiku ori kokandi ni ogun ese ikarun di ni ogoji titi lo de iketa di ni ogoji lefitiku ori kokandi ni ogun ese ikarun di ni ogoji titi lo de iketa di ni ogoji o wi pe e ma se lo osuwon eke nigbati e ba ndiwon yala nipa osuwon opa osuwon iwuwo tabi osuwon oninu e je olododo pelu awon osuwon yin osuwon itewon osuwon wiwuwo osuwon iyefun ati osuwon nkan olomi yin ni lati je eyi ti ko ni eru ninu emi ni oluwa olorun yin ti o mu yin jade lati ile Egypt e o si ma pa gbogbo ase ati ofin mi mo e o si ma se won emi ni oluwa eke hallelujah osuwon opa ti iwe ma so ni yi ni iru opa ti a fi n ta aso tabi carpet osuwon iwuwo ni nkan ti a fi won eran tabi eja ti a ba n ta ni kilo kilo osuwon oninu oniru awon abo ti a fi n ta iresi tabi ewa ati iru nkan be iwo omo eniyan tele ilana olorun ni gbogbo ona igbesi aye re ma fi ara re fun adagun ina iseju kan ninu adagun ina wa gbagbe gbogbo owo jibiti ti o ti pojo ni orile ide aye tabi ti o ti na o ti le ni ranti re ma ko si ni le ran olowo ma se buburu yi si ara re ronu pe wada loni e je ki a lo si iwe Deuteronomy ori karun di ni ogbon ese iketala titi lo de ikerin di ni ogun o wi pe ma se ni orisi itewon meji to yato si ara won ninu apo re okan wuwo ati okan fifuye ma se ni orisi iwon meji ti o yato si ara won ni ile re okan fife okan kekere o gbodo ni itewon ati osuwon pipe ati ti otito nitori na kiwo ki o le pe ni ile ti oluwa olorun re fun o nitori oluwa olorun korira enikeni ti o ba nse nkan wonyi ani enikeni ti nse aisododo ke hallelujah ma tori ife owo ki o ma ra eniyan je yala aso lo nta o nta carpet abi o won ile ta onko ti o ba nta ma ra eniyan je ma tori ise tabi owo ti o fe gba ni bi ise ki o so ara re di erorun apade oga ile ise to ni ko ma ra eniyan je ma gbo ti re ti o ba gbo ti re ni ikehin oluwa yo so si adagun ina oga yen ko si ni le ran lowo lojo na je ologbon ko ese sile ronu pe wada loni lekun rere ki o si ma tele gbogbo ilana ijoba olorun a o danu duro ni fun ti oni oluwa gbogbo oro ti e ti ran jade ebomirin ninu okan gbogbo olugbo e je ki o gba okan won la sinu ijoba yin ni oruko jesu ni mo gbadura ami ati ami amu oro iye yi tan iwa lati enu iranse olorun oluwabamise akinduro ti ijo alayo isegun ti jesu kristi ni number 66 a opopona maruse ti eko si abekuta abekoko ifo ipinle ogun orilede nigeria fun iranlowo si ninu igbesi aye kristeni ranse si wa ni 0055016597 0055016597 nipasẹ sms tabi whatsapp tabi ki o fi email ranse si oluwabamiseakinduro@gmail.com oluwabamiseakinduro@gmail.com bakan na o le pe awon number wonyi 0038424075 0038424075 0036954678 0036954678 a o fi iwasu yi ranse si olofe nipasẹ whatsapp tabi email ti o ba beere fun ma darapo mo wa fun oro iye yi ni ojo ose kan na ni akoko kan na ni gbogbo ose agogo mesan ni a n bere isin owurọ sunday afi ti fe pe o lati darapo mo wa Jesu Kristi ni Oluwa ami ati ami.